ọmọ wọn ní jẹ̀fẹ̀ ilé ọmọ gbọ̀n ọmọ pàtàkì tí lóhun ewìrì ọmọ alágbà ọmọ mọ̀ríwó akọgun ń ṣe pátá ọmọ ẹ̀ ń ṣèlé jí kan lù kan pa àjàǹpá ti ẹrù fímọ́ lógbólógbó Ìjẹ̀ṣà dé láàrin omi Yínká. Ìjẹ̀ṣà ti dé. ẹlẹ́mẹ̀ẹ́ni tó ń pè ní Ìjẹ̀ṣà níbi kan ṣàwádà alágbàdá dédé ọ̀kan sani mọ́tà kò bá lọ sẹ́sì ó ìdùnnú bàbá lórúlé Ìjẹ̀ṣà ojútẹ́lẹ̀ láàrin omi Yínká bàbá àwàdà ẹ̀mí àgbọ̀n mẹ́rin pẹ̀lú pásítọ̀ jẹ́rọ̀sì. Ìjẹ̀ṣà. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim ghayril maghdubi 'alaihim waladdallin. Amin. Kó má kírun torí tó bá yà sọ lórí irun àtàlùwà láṣẹ. Jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà torí tó bá ti sọ lórí irun àtàlùwà láṣẹ. Ìsọyìn ló lé ẹni ìlú Ìbàdàn torí kó wá Ṣàngó torí tó bá yà sọ lórí irun àtàlùwà láṣẹ. Jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà torí tó bá ti sọ lórí irun àtàlùwà láṣẹ. Ìwọ ò bá tẹ̀ bẹ́ẹ̀ sọ́mọ́ kí ni ìwọ ò ní jẹ ẹ̀wà ńlò ní jẹ́ lájẹjù Ẹyin kí ló bá sójà líle kùlì àní kí ló bá sójà líle ẹyin kí ló bá ti inú mọ́tò ẹwà kí ló bá tààrin ọjà ẹyin kí ló bá tààrin ẹbí kùlì kí ló dé tó bá tẹ́kùn jẹ ẹyin ó wá ń ká gidi mórí ẹyin ó fà só láwùjọ ẹwà kí ló fà só láwùjọ ẹyin kí ló bá tààrin ọjà kùlì ká máa yà sókiri lé ẹyin ká máa yà sókiri lé o ẹwà kí ló bá tààrin ọjà ẹyin ká máa mẹ́sọ̀ kiri kùlì kí ló bá ti so last man ẹyin kí ló bá so last man ẹwà kí ló bá tàwọn ọlọ́pàá kí ló bá tàwọn ọlọ́pàá kùlì kí ló bá tàwọn kọ́pù kí ló bá tàwọn sójà ẹwà ká máa yà sókiri sá àní kí ló bá sójà lílì. ẹwà ni jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà torí tó bá ti sọ lórí irun àtàlùwà láṣẹ. Ká máa ṣàlùwà lákàrọ̀ ojú gbogbo ká máa kírun ká máa fún dìpọ̀ àwọn tẹjọ ń kírun gan onírun torí sọ ẹ̀rọ bá irun wọn jẹ́ torí báwọn náà gan onírun mọ́ o. Jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà o torí tó bá ti sọ lórí irun àtàlùwà láṣẹ. Jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà o torí tó bá ti sọ lórí irun
ló wà láṣẹ ẹ̀kejì ẹ̀kẹta ká ló wà láṣẹ ẹ̀kẹrin nìkan ló tó mórí bá. jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà o torí tó bá ti sùn lórí irun ọgbà ló wà láṣẹ. jẹ̀wà máa gbọ́ dákun rọra máa jẹ̀wà o torí tó bá ti sùn lórí irun ọgbà ló wà láṣẹ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run amọ̀gbé yín ga o, ọba tí jọlọ́run, ọba tó dùn gbogbo tí sun gbogbo tó mú gbogbo. Adúpẹ́ ohun ọba tí jẹ́ Allahu. Ẹ dákun kílẹ̀ bí Ọlọ́run torí kọ́ dá wa léèyàn. Kílẹ̀ bí Ọlọ́run tí ó dá wa lẹ́ranko. Kílẹ̀ bí Ọlọ́run torí pé ní àmọ́ rí jẹ. Kílẹ̀ bí Ọlọ́run tó jẹ́ àmọ́ fojú wa rí, tó jẹ́ àmọ́ fi mú wa mí. À ń fẹsẹ̀ wá rìn ẹ̀rí ojú wa ò fọ́ngbà kankan. Ọlọ́run wa dá ọ tán. Ẹ̀yin ọmọ pé bí ẹyẹ bá tẹríba tó pé nǹkan jẹ ìsìn lọ́hùn ni. Bí ewúrẹ́ bá tẹríba tó pé nǹkan jẹ ìsìn lọ́hùn ni. Ẹ wo àgbò tẹ́ ń panjọ́ léyà kọ́lọ́hún ọba rọ̀ fún wa ta ló lè mú. Ẹ wo màálùú tí gbogbo wa dá mọ́lẹ̀ tí wọ́n fún ní fásẹ̀ tí ó di gìràwò. Bọ́lọ́hún ọba rọ̀ màálùú fálápàtà ta ló lè rí pa. Ọlọ́run níjọ́ lọ́hùn bẹ́sìn bá tẹrí mọ́lẹ̀ tó gbé nǹkan jẹ yín sí lọ́hùn ni. Ọlọ́run ni ẹjẹ́ àmọ́ sí gbà gbogbo kò sí ní ta lè fọ lọ́hùn wé. Ọlọ́run lọ́lọ́run ọlọ́run tí jọ́ lọ́hùn. Allahu Akbar Ọlọ́run ní ọmọ ọjọ́ lọ́hùn. Kílẹ̀ bí Ọlọ́run tó dá wa dáadáa. Ẹ mọ́ dá Ọlọ́run lẹ́bi torí Ọlọ́run ò dá wa lẹ́bi. Ọlọ́run ṣe wá dáadáa ni. Ẹ mọ́ dá Ọlọ́run lẹ́bi, Ọlọ́run ò dá lẹ́bi. Ẹbí wo ní bẹ̀rẹ̀ Ọlọ́run náà gbogbo ọmọ dúníyàn. Ọlọ́run tó gbé àmọ́ oúnjẹ jẹ, Ọlọ́run tó gbé àmọ́ dasọ̀wọ̀, Ọlọ́run tó gbójú ọmọ fọ̀, Ọlọ́run tó ní gbogbo nǹkan ọmọ da, Ọlọ́run tó jẹ́ ọ̀dá mọ́mì rẹ mọ̀, Ọlọ́run tó jẹ́ ọ̀dá dẹ́wọ̀nì rẹ mọ̀. Àwọn kan ń bẹ ń bè kan, wọn ò mọkùnrin, wọn ò mọbìnrin, wọn ò malẹ́, wọn ò màárọ̀, wọn ò mọ̀sán, wọn ò mòru, wọn bá láìlára Allahu Akbar. La ilaha illallah Ọlọ́run nìkan lọ́pẹ́ tọ́ sí. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó kí. La ilaha illallah Ọlọ́run nìkan mà ló tọ́ sí o. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó sí o. Kò sálágbára kò sólógun Ọlọ́run nìkan lọ́pẹ́ mọ̀ yẹ. La ilaha illallah Ọlọ́run nìkan lọ́pẹ́ ga. La ilaha illallah Ọlọ́run nìkan mà lọ́pẹ́ tọ́ sí. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó kí. Kò sálágbára kò sólógun Ọlọ́run nìkan mà lọ́pẹ́ mọ̀ yẹ. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó sí o. La ilaha illallah Ọlọ́run nìkan mà ló tó bọ̀. La ilaha illallah Ọlọ́run nìkan ló gbéga. Ya Latifu, Ya Samadi, Ya Fatayi, Ya Ramani, Ọlọ́run nìkan ló tó bọ̀ o. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó kí. Ya Kabiru, Ya Wakili, Ya Baruku, Ya Majidi, Ọlọ́run nìkan lẹ́jà kí. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó kí. La ilaha illallah Ọlọ́run nìkan lọ́pẹ́ tọ́ sí. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó kí. La ilaha illallah Ọlọ́run nìkan mà ló tọ́ sí o. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó sí o. Kò sálágbára kò sólógun Ọlọ́run nìkan lọ́pẹ́ mọ̀ yẹ. La ilaha illallah Ọlọ́run nìkan lọ́pẹ́ ga. La ilaha illallah Ọlọ́run nìkan mà lọ́pẹ́ tọ́ sí. La ilaha illallah Ọlọ́run nìkan ló tó
lókì. Kò sálágbára kò sólógun, Ọlọ́run nìkan mà lọ́pẹ́ mọ̀ yẹ. Láìlá ìlàlá Ọlọ́run nìkan ló tó sìn o. Láìlá ìlàlá Ọlọ́run nìkan mà ló tó bọ̀. Láìlá ìlàlá Ọlọ́run nìkan ló gbéga. Bí Paso jábí ọjà o. Àwọn ọmọ Paso ló lè sọ. Mo ní bí Paso jábí ọjà. Àwọn ọmọ Paso ló lè sọ. Pásítọ̀ ikú o. Mo ní bí Paso sọmọ bí ò sọmọ ẹ̀. Àwọn ọmọ Paso ló lè sọ. Èjì rẹ̀. Àní bí Paso jábí ọjà rárá. Àwọn ọmọ Paso ló lè sọ. Ní Paso ń sọmọ bíi ta tijọ́. Ṣèfíhù ń kọrin bíi ti gbàyìn. Bàbá ọba ò sọmọ bíi ti gbà kan mọ́. Déndé ló ra Bentley fólóṣó. Déndé ló ra Bentley fólóṣó. Ẹ̀dúnú, mo fẹ́ kẹrí nǹkan mú lọlé. Òtítọ́ sálà wa tẹ̀mú rí, ṣùgbọ́n ìyàfẹ́ lẹ́hòrà torí wọn ò kiri gbọ̀nọ́rún. Torí kéèyàn tó lè pàyàfẹ́ lá, ó wá sọ síta látòrí pẹ̀tẹ́sì. Ìlọrin Àfọ̀njá náà ti fún mi sítórì yẹn. Sani mo dúpẹ́ ògbé mi gan-an pàyàfẹ́ lá. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Bẹ́ẹ̀ sí bá rèèyàn kan tó jáwó lóṣooṣù. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Bẹ́ẹ̀ sí bá rèèyàn kan tó jáwó lóṣooṣù. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Wọ́n á máa wá kí wọ́n lè pa. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Mo ní wọ́n á máa wá kí wọ́n lè pa. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Bẹ́ẹ̀ sí bá rèèyàn kan tó jáwó lóṣooṣù. Wọ́n á máa wá kí wọ́n lè mú. Ẹ̀mí sọ̀kalẹ̀ o, sọ̀kalẹ̀ o. Ọlọ́run àwàdà gbé mi wọ̀ snẹ́, ìyá jọ snẹ́, bàbá jọ snẹ́, ọmọ ìjọ snẹ́. Wọ́n á máa wá kí wọ́n lè snẹ́. Wọ́n á máa wá kí wọ́n lè snẹ́. Wọ́n á máa wọ́n á máa wá kí wọ́n lè snẹ́. Wọ́n á máa wá kí wọ́n lè snẹ́. Ẹ máa gbé kó snẹ́. Ẹ máa ní ó snẹ́. Ìyá àjọ snẹ́. Bàbá àjọ snẹ́. Ọmọ ìjọ snẹ́. Ẹ̀ ń gbọ́ mi snẹ́. Ẹ̀yin elégbè snẹ́. Aráalé snẹ́. Èrò ẹ̀yìn. Àtàrà wájú. Bóyá ẹ máa gbọ́ kó snẹ́. Ẹ máa gbé kó snẹ́. Bàbá àjọgán snẹ́. Alàgbà snẹ́. Àbókí snẹ́. Ilẹ̀kẹ̀ snẹ́. Ó yá gbogbo stúdíò ẹ̀ snẹ́. Kẹ́ni Ògúngbè snẹ́. Sómìdé ẹ̀ snẹ́. Ó yá ẹ̀mí àwàdà o, ẹ̀mí àwàdà o. Ẹgbẹ́ mi wọ̀, eré ti bẹ̀rẹ̀ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbé mi wọ̀. Ẹjọ́ mi ò mọ tó kàn mọ́, mo fẹ́ máa bọ́. Ó yá freestyle àwà yìí. Ìyá ìjọ ó ti sùn ní. Ẹ máa gbé tómi lọ, ìwàásù ẹ̀fẹ̀ ni. Lẹ̀ ń gbọ́ yẹn 106.5 FM. Fàájì FM ni. Ó súnmọ́ alágbàdo. Kò jìnnà sí rẹ́pàwà rárá o. Ẹ má gbé kúrò. Ẹ má gbé kó snẹ́. Ẹ má gbé kó snẹ́. Fàájì FM. Àtàgógó méje o. Títí dago mẹ́ta. Òjòjòjò Sunday. Ẹ̀mí àwàdà.
snare. Lumba ni ko ni muni, sani mutali snare. Snare, mi ti gbe mi wo snare. Mú mi dada snare. Lárí mi mọ́ snare, tì mí snare. Ó yá ẹ pé dájọ́ ló kúrú bọ́ ìdí òwe rọra. Ó yá mọ́mì ẹ lọ kọ sílẹ̀. Dádì ẹ lọ kọ sílẹ̀. Ọjọ́ tí bá kọjá ń bàdàn àjọ máa snare. Mọ́mì, ẹ lọ kọ sílẹ̀. Ọjọ́ tí bá kọjá Ìbàdàn, àjọ máa snare ni. Ọjọ́ tí bá kọjá ń bàdàn àjọ máa snare. Àjọ máa snare. Àjọ máa snare. Àjọ máa snare ni. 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 They dey call me Mr. Comedy. Yes, I don't come big and better. Lórí bá pẹ́ nílẹ̀ àdìrẹ́. Bàbá Chaso, èmi náà fẹ́ dológbò. Èmi náà fẹ́ dológbò. Ẹni mi nà rátó. Nàkàtà ìmínú. Múndé olórí méjì. Dangote lówó bélò. Ọmọ ọ̀sọ̀ọ̀sọ̀ ni. Bàbá Chaso, don't kill my dream o. Don't kill my dream o. Bàbá Chaso. Ìwọ náà fẹ́ máa rọ́ọ̀bù. Ìwọ náà fẹ́ máa rọ́ọ̀bù. Ìwọ náà fẹ́ máa rọ́ọ̀bù. Ọláni ní olórí méjì. Wàlá iná gudo. Bóyá àìsọ̀gùn náà. Bóyá káwọ́ ẹ̀ sókè. Bóyá drop your gun. Bóyá say no. Ọ̀gá repenting now. Ọ̀gá repenting now. Èmi náà fẹ́ kọ hip hop. Èmi náà fẹ́ kọ hip hop. Èmi náà fẹ́ kọ hip hop. Yọ̀njá sí olórí méjì. Báńkì olórí mẹ́jọ. Bóyá náà kò yá gbé. Bóyá gbé kò yá náà. Bóyá náà kò yá gbé. Èmi náà fẹ́ di rapper. Èmi náà fẹ́ di rapper. Pàdó olórí méjì. Ọlámídé ògbó ọlọ́run lè kú. Ọmọ Bàrígà ni. Bóyá náà kò yá gbé. Bóyá gbé kò yá náà. Bóyá náà kò yá gbé. Èmi náà fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì o. Fáwọn olórí méjì. Ọmọ Jẹ̀bú Òde. Ọmọ Jẹ̀bú Òde. Èmi náà fẹ́ kọ fújì. Èmi náà fẹ́ kọ fújì. Pasuma olórí méjì. Alábí olórí mẹ́fà o. Ọmọ Oroma ni. Bóyá gbégbégbé. Èmi náà fẹ́ di writer. Èmi náà fẹ́ di icon. Wọlé sẹ́yìn kákó olórí méjì. Ọmọ Ẹ̀gbá mà ní. Dangote olówó bélò. Olówó bélò. Bóyá náà kò yá gbé. Bóyá gbé. Bóyá náà. Bóyá. Bàbá Chaso. Don't kill my dream o. Don't kill my dream o. Ẹni mi nà rátó. Èmi náà fẹ́ dológbò. Èmi náà fẹ́ dológbò. Múndé olórí méjì. Dangote lówó bélò. Múndé olórí mẹ́jọ. Ọmọ ọ̀sọ̀ọ̀sà ni. Nàkàtà ìmínú. Bàbá Chaso. Don't kill my dream o. My dream na film o. Don't kill my dream o. Don't kill my dream o. Èmi náà fẹ́ ta búrẹ́dì. Èmi náà fẹ́ ta búrẹ́dì. Èmi náà fẹ́ di model. Ọ̀gá ò bọ̀ lọ́n fọṣọ. Bóyá náà kò yá gbé. Bóyá gbé kò yá ní. Bóyá náà kò yá gbé. Jọ bóyá gbé kò yá ní. Èmi náà fẹ́ ya fọ́tò. Èmi
méjì, mo fẹ́ yan Fúlàní olórí méjì, mo fẹ́ yan fọ́tò yàrá bóyá gbé, bóyá gbé kó yá nù, bóyá náà kó yá gbé. Èmi náà fẹ́ di gífà, mo fẹ́ di gífà, èmi náà fẹ́ di gífà, mo fẹ́ di gífà, èmi náà fẹ́ máa fún yàn, mo fẹ́ di gífà, èmi náà fẹ́ jọ déndé, mo fẹ́ di gífà, Àtọ̀lájídé èmi, mo fẹ́ di gífà, Àtọ̀lájídé èmi, mo fẹ́ di gífà, ẹni mi nàrà tó, làkàtà ìdílé, ǹjẹ́ olórí méjì, Dangote lówó Bello, ọmọ ọ̀sọ̀sọ̀ ni, bóyá náà bóyá gbé, bóyá gbé kó yá nù, bóyá náà kó yá gbé, Unlimited production. bóyá gbé kó yá nù. Écoutez fine boy, another go fine boy. Fish shrimp, big flame. Comedian sign another dimension. I'ma give me about me one low. This me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. This me jowo my low. I'ma give me about me one low. This me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. This me jowo my low. I don't love you, she say me jowo. Jowo my low. Ti bẹ̀ mí torí tí àwọn tí kò ṣẹ̀ mí àtẹ̀lẹ́mẹ́dẹ́dẹ́ gómi I no wan see it. Let me tell you something, when you leave me I'm feeling nothing. Without you my take is swatty. I didn't think my body the lean. Love I get for you baby too plenty. You've got spell on me that can be broken. And I go because of the getting money. When there's no money we'll take me honey. I no get to be shit up back in the sheet. I don't know what to do, I beg you ready. Let me beg you to make she come back. I'ma give me about me one low. See me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. See me jowo my low. Mama give me about me one low. See me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. See me jowo my low. Fẹ́ pa mí, ọbẹ̀ fi di ṣe mí léṣe. Mo fojú di mí, ó ní flame mo mọ̀ ṣe. Ìdí rẹ̀ yìí, ó fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́. Ló ṣe wọ́ mi, mo strong bí ṣíṣe. Lójú mi òkèké lẹ́yìn ṣíṣe. Ẹ bá mi bẹ̀ bẹ̀bí mi kó má sànà. Owó wà lọ́wọ́ mi, sábà mọ́ ní kàlà. Fọ́ọ̀mù sí mi pé yóò ní fi mí ṣàkàn. Ìwọ ni màá bá a lọ jọ, jẹ́ ká máa lọ. Àyìn lọ, àyìn bọ̀, ṣe bọ́lá ti dìbò bọ̀. Tó bá ti tẹ̀lé kò ní gbé kíláàsì sùn bọ̀. Tó bá ti pẹ́ kó sọ fún pé ó ń bọ̀. Mo ṣàmọ̀ fún big flame now fine boy. Àlọ́kọ̀ pound pẹ̀lẹ́ kò tẹ́ fine boy. Don't scream and they do not kick me like boy. Ọmọ you look fresh, so nice, on my chair right. But no, you better do hot, be Chinese from. Because of you, baby girl, my heart is wrong. Just because of you, I fight with Mr. Bob. Baby girl, cause not only you, I want to. I'ma give me about me one low. You see me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. You see me jowo my low. I'ma give me about me one low. You see me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. You see me jowo my low. When I think that I do my thing, do your thing. I don't tire to the call like a pressure. Écoute fine boy, titi alaya. Go to my baby Cecilia. I wanna be nobody can put us so down. They doing together in this sky weather. If you bump out the baby baba, pop that light and give me kaka. Can you don't change and make me maga? Go change to the como paraga. Say me what you can do, Japan saga. But it's shiri la borega. But you know what I want for hallelujah. She crown, baby I want it to go over. What I should don't go about. What they make up on a 20 home. I'ma give me about me one low. You see me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. You see me jowo my low. I'ma give me about me one low. You see me about me one low. Bore ke about me one low. Ibadi yen lo pa mi low. You see me jowo my low. My baby's back now, I love you and I'll hold you forever in my life. You know what I do? I can't do nothing with my baby girl. That's why we go on to the street, right? You fine way. Big flame on the street, man. And I go find what? For my fans. Thank you, man. I love you. I love you, everybody. I'm fine, boy. Fala,
ṣe ń ṣe báyìí ẹ mọ̀ bá ṣe jẹ́ mọ́ mi lọ́wọ́ kò má bọ́ bí. mo bí ibi tá a wí ládé yìí o wò ó adájọ́ ire ó burú ju àáké ẹlẹ́ran lọ ṣé bó rí ìbọn ló gbé dání yẹn bẹ́ẹ̀ yẹn bá ṣe mọ̀nàmọ́ná ń bí n tó wù ó jẹ́ kì í ṣe mọ́ n tó wù ó jẹ́ bọ̀ tó burú lèmi mọ̀ sórí níbí báyìí wàá sọ ọ̀rọ̀ sọ fún wọn pé àwọn ọkùnrin yẹn wọ́n ti ṣe gangan pé wọ́n ṣe yamayama wọ́n ṣe tukutuku wọ́n fẹ̀ yẹn balẹ̀. they never do wetin àbí má bàa ṣe jẹ́ mọ́ mi lọ́wọ́ o sọ pé wọ́n ti ṣe o lè parọ́ gan pádájọ́ bọ́dọ̀ bá dojú ẹ̀ wọ́n á parọ́ má dájọ́ gan pádájọ́ ló fún àwọn lóyún. ó ń lọ ẹ̀wọ̀n your mommy say no no lie you go lie for here o wàá parọ́ ń bí gbé kíní kan gbójú ẹ wá èyí tó wọlé yẹn mo mọ̀mọ́ jẹ́ kó ń wọlé bó bá ti ń sọ̀rọ̀ sádájọ́ yẹn sẹ́wà ó náà burú o ó lóògùn ó lágbára ó lówó wàá máa sáà máa wojú adájọ́ wọn bí yéèyàn rojọ́ dáadáa o sọ̀rọ̀ dáadáa o wàá máa jùlí ṣe bí èèyàn gidi àwọn fẹ́ẹ́ dọ́gbọ́n ọ̀rọ̀ yìí nìkan kan ò sí ẹ gbàgbé ọmọ ọdún mélòó ni ẹ. 26 years. 26 má jẹ́ ká gbọ́ o 26 kẹ 16 years ọdún mẹ́rìndínlógún ni ẹ. my mommy told me I no dey lie again. a jẹ́ pé mo fẹ́ máa kó fún ẹlẹ́wọ̀n wọ́n fẹ́ máa wù ẹ́ ní ẹ̀wọ̀n gidi wọ́n á wọ̀n láti bí àgùn kọjá Mẹ̀dúgùrì 16 wo bí mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá bí o iṣẹ́ mi pọ̀ gan mò ń ṣe lọ́ọ̀yà mò ń ṣe adájọ́ mò ń ṣe sájà bẹ́ẹ̀ mò ń ṣe gbogbo ẹ̀ gbogbo àwọn tó ń jí ọ̀kadà gbé pátápátá everybody kò sẹ́ńtì mi ò lè dúró fún ẹ̀ ń wú pákí wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n gé yẹn jẹ wọ́n gé obìnrin kan lọ́mú jẹ gbogbo wàhálà tá a fà ń bẹ̀ èmi ni mo gbà á lẹ̀ ń bí. so wá ti sọ pé 16 years mo má gbàgbé o ò ní rògbò àkóbá o owó ti bí ṣe ti ṣètò ẹ̀. na 2000 I get. ọlọ́mà jẹ ládùúgbò ṣe tí mò ń ṣe láti jọ yìí. bàbá mi kò lè tán mi ò ṣe. èmi ò gba 2000 àwa méjì ni. let me give you 500 make it 25 abeg baba. abeg iṣẹ́ ìyẹn ọmọ ẹ̀ ó dáadáa èmi àṣà àjàgùn ilé ìyá àjàyè wọlé adájọ́ owó ẹ má bínú ojú ní kàn mí lónìí torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ gidi gan ni adájọ́ owó ti wà lórí ìjókòó báyìí ó ti fẹ́ bẹ̀rẹ̀ ìdájọ́ ṣùgbọ́n ìdájọ́ tọ̀sẹ̀ yìí ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí sẹ́ẹ̀rí ìṣòro kò ṣe ń pálá iyọ̀ náà ṣẹ̀rí kò ṣe é tú tànù adájọ́ owó ló fẹ́ dájọ́ ọmọ rẹ̀ ló fẹ́ dájọ́ fún nǹkan tó tiẹ̀ kan wá dá ẹ̀mí lójú ni wípé bá a ṣe ṣe ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀ kọ́ la ṣe àwo ọ̀dà mi lójú adájọ́ owó ò lè fọ̀bẹ gẹ́ra rẹ̀ ṣùgbọ́n ẹ̀wọ̀ ẹ dákun mò ń bọ̀ mò ń padà bọ̀ ẹ̀ nìyẹn mò ń bọ̀ ẹ dákun ẹ má bínú mò ń bọ̀. ẹjọ́ tí ó wà ní iwájú ilé ẹjọ́ yìí gẹ́gẹ́ bí òfin ìfilọ́lẹ̀ ilé ẹjọ́ adájọ́ owó ní ẹ̀sùn ìfipábánilò mo fẹ́ ṣe mi ò gbà láàrin ọmọkùnrin kan tí a pè orúkọ rẹ̀ ní Frayo ọmọ bàbá olúwa mi ọ̀kan bíbí inú olúwa mi ọ̀kan ṣoṣo àjànàkú àti ọmọge jùlí tí wọ́n jọ wà ní iléèwé yunifásitì àjìnà olúwa mi lẹ́jọ́ dọwọ́ yìí. Talẹ́ni tó ń jẹ́ Frayo níbí. Palẹ̀ méjì wọ́n rà lórí ẹ̀ mọ́. Ìwọ ni Frayo. Kí ni túmọ̀ Frayo? Láti bóyá ń lọ sí ní aláìlọ́wọ́ yìí. Aláìlọ́wọ́ Frayo. Kí ni orúkọ tiẹ̀? Angelina. Angelina what? Mo rò pé jù ní wọ́n pe orúkọ yẹn. My friend dey call me Juliana.
Your friend, they call you Juliana. Well, Angelina, you. Ọmọ ọdún mélòó ni ẹ́? 60 years old. 60 years. 16. You were 16. You 16. Ọmọ ọdún mẹ́rìndínlógún 16 years. Báwo ni ọ̀rẹ́ náà ṣe jẹ́? Thank you, my love. The guy talk say he won't befriend me, and I don't hear. He can't say make a picture of my friend. For if they won't marry, I can't say I don't hear. I can't carry my friend, they go. I don't even know the place where we they go. You know the place? I know the place. You don't know the place? Yes, my love. Maybe I get I don't even know. See, when I did year 1, I prefer one guy. The guy na so in the beat me go. Year 2, I still get another one. The one in I can't say make I manage this one when get China for head. You know see? You won't manage. This one come dey around do me. The thing where they talk, my lord. Baba Gesa no. Hey, Odadio. I want to know. Níbi tẹ́ ni o sì. Olúwa mi. Ẹ wọ bọ̀dọ̀ adájọ́. Ada olúwa mi. Ok, wọ́n jọ ẹ̀gbọ́n wa bọ̀dọ̀ amọ̀tẹ̀gò. Ẹ jọ sà, olúwa mi, adájọ́. Ṣé ẹ rí ibi tẹ́ yóò sí ọlọ́run wà bẹ́ẹ̀ o? Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ dájọ́ alẹ́ ayé èyí tí ò dá dáradára. Ọlọ́run á dẹ̀ tó dá bí mo dẹ̀ ṣe ń wojú yín ọmọlúwàbí ni yín. Ní àkọ́kọ́ for the first place. Ṣé ẹ rí ọmọdé yìí? Ọmọ tí wọ́n bí dáadáa, tí wọ́n kọ́ dáadáa ni kì í lè tí wọlé ìwé. Aṣọ ẹ̀ kì í dọ̀tí. Ẹ jọ̀ọ́, bàbá, kí lórúkọ yín? Ṣé mi? Orúkọ mi ni Ajáńpẹ́pẹ́ mọ́kù. Mi ò gbọ́. Ajáńpẹ́pẹ́ mọ́kù. Lálẹ́ ìbí dà. Ṣé ti kọ́? Ìbídùn lórúkọ ọmọ mi. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò wá ìkó síbi tẹ́ ti bèrè mọ́ mi. Ẹ ní sùúrù. Omi dùn ni wọ́n máa ń tà. Ajáńpẹ́pẹ́ mọ́kù. Mo wá bí gan ni. Àwọn ọmọ ẹ̀yà ọ̀daràn ni wọ́n lé lọ lọ́fẹ̀ẹ́. Gbogbo nǹkan tẹ́ lè bèrè lọ́wọ́ mi bí evidence. Gbogbo ẹ̀ ni mo kó dání. Mo ti kó gbogbo ẹ̀ dání wà nínú báàgì mi. Kí ni? Kí ni tá fi sanwó ná? Kí ni omi tí dáàdì mi sanwó? Gbogbo ẹ̀ ìtẹ́mi náà sanwó lé. Mo ti kó dání. Mo múra yín wá ni. Ajé rè ẹ lè bọ́nú ògún rè Ọlọ́run bẹ́ẹ̀ bọ́n bí ẹ̀ ní bọ́ǹbò mi. Èmi mo bá yín sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀rọ̀ yín lọ. Ṣé wá rí ọmọ yìí? Bó ṣe dáa tó bàtà ẹ̀ kì í dọ̀tí. Irun tó bá ní ká ṣe wá nílé ìwé ló ń ṣe. Ẹ wá wo eléyìí Frayo nígbà tó kọ́kọ́ dé skul ọmọ dáadáa ni mo pè ó. Ìgbà tí eléyìí ti ló ń jẹ́ Frayo èmi kàn rò pé ọmọ dáadáa ni nítorí ọ̀nkú tó ń jẹ́ Frayo tẹ́lẹ̀ bàbá Frayo tó kọ dengode po dengode dengode po dengode waka guru gere po wetin dem be dem no be nothing wetin dem know dem no. Kẹ́ ẹ lè mọ pọ́ìntì orin yẹn torí ìjọ iwájú. Ṣé wá rí àwọn eléyìí ìwàkiwà ó pọ̀ jù ní ilé ẹ̀kọ́ yìí inú mi mọ̀ dùn Ọlọ́run mà ṣe é tọwọ́ bá àwọn léni àṣírí yín tú. Wọ́n á mú ọ̀bọ nínú skul wọ́n á pàjẹ́ wọ́n á mú ọ̀yà wọn ò ní jẹ́ kí lẹ́kítọ́rà àbí tíṣà kankan wọn ò ní jó mọ̀ èmi gangan tí mo jẹ́ security ìrú ẹ̀ téńtélé lásán òkété wọn ò ní jẹ́ kí n mọ̀ odidi ìnàkí bó ṣe tó wọ́n dẹ̀ pa bí mo ṣe dúró rèé pé tèmi ń bọ̀ wọ́n dẹ̀ jẹ́ tán mọ́nú kíláàsì ìnàkí àná àti sákúrò skul lọ́jọ́ kan tá a rò pé jò fẹ́ rọ̀ ńgbà tó pẹ́ la rí i pé èéfì kìíní ló ṣe sójú wọ́n mú gbójú ọ̀bọ lọ bọ́ ṣe wà máa pa yín ni èmi kẹ̀ ẹ̀ lè bọ́nu eléyìí. gbèsè àríkìní ọkọ àti ẹ̀sìn. ẹ jọ̀ọ́ bàbá wọn pẹpẹ bí owó àbíkí lórúkọ yín. Ajáńpẹ́pẹ́ mọ́kù. Ẹ jọ̀ọ́ ẹ má mú ọ̀rọ̀ mọ́ n tá a bá bí lónìí níwájú ilé ẹjọ́ yìí nìkan ẹ dáhùn. irú ọkẹ́ bàbá tó mi bí lẹ́lẹ́kejì kí kúkú wú gbogbo ẹni o èyí fábíkà ní nǹkan tó ń mú o ẹ jẹ́ ń sọ gbogbo àwọn èyí dání o kò dáa rárá níbìkan kò dáa. ṣé ẹ wá rí gbogbo ìwàkiwà yìí ọwọ́ wọn ló wà jù wọn á lọ gbé ọmọ odó ìyá oníyàn tó ń gúnyán kíní ìkùmọ̀ ògúlùtú wọ́n dẹ̀ mú wọ́n dẹ̀ lọ fi jí géètì wọ́n dẹ̀ fi jí wọ́ọ̀lù ògiri skul ó dẹ̀ fọ́ wọ́n á gbàbẹ̀ sájáde. bí a bá ń rànjú kankan kárọ́mọ̀ bí
bí a bá ń tọrọ ọmọ lọ́wọ́ òrìṣà ẹ jẹ́ abẹ̀rù ọmọ gbàjẹ́ ń sinmi làwọn eléyìí ọmọ gbàjẹ́ ń sinmi ni wọ́n bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣé ẹ rí ọjọ́ tí eléyìí tí wọ́n wá ṣe yìí gangan tí wọ́n ṣe fún ọmọ yìí òun là ń pè ní rapas ìṣe rampas tó lọ ṣe fún ọmọ yìí èmi gun igi níbi tí ẹlẹ́dàá ti máa fìyà jẹ wọ́n tọ́lọ́hún ò ní fìyà jẹ ọmọ yìí mo gun igi lọ ẹ̀wọ̀ eléyìí tí yẹn kàn yìí kéèyàn máa fi eyín já kọ́nsẹ̀tì obìnrin láì ṣe túrùkù ó bẹ̀rẹ̀ sí fi eyín já kò kórìíra rárá wọ́n bẹ̀rẹ̀ sí fi eyín já gbogbo kíní tọmọ ọlọ́mọ wọ̀ mo wá pariwo mo wá bẹ́ẹ̀ mo wá tó ti bá ẹja fi tiwa sẹ́yìn kóòtù ṣẹ́gbọ́n sẹ́ẹ̀rí wọ́n lè já gbogbo kíní ọmọ ọlọ́mọ lápá pariwo lásẹ̀sẹ̀ mú ọmọ ìka ẹ wo ìdájọ́ mi èmi kọ́ mu ní ìdájọ́ lọ́wọ́ ẹ dá bó ṣe dáa adájọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ kì í ṣe ọmọ yìí nìkan kẹ́ ẹ lè mọrú nǹkan ẹjọ́ ó kí kíní wọn kó ga díẹ̀ wọn tiẹ̀ gbọ́dọ̀ wá mọ́ ni orílẹ̀-èdè yóò fààyè gbà wá tí wọ́n ń wù àwọn ọmọbìnrin tí wọ́n bá yé wọn jẹ́ yìí pọ̀ àwọn kan wà lọ́sibítù wọn lè sọ̀rọ̀ àwọn kan mánéèjì pẹ̀lú owó bówó tí àwọn òbí ti ná àti ìgbára àwa security àtàwọn olùkọ́ tá a ti ná àwọn kan wà nínú kóòtù yìí báyìí tí wọn ọ̀rọ̀ ẹnu wọn ò jágere láwọn olójú wòrokò yìí ọlọ o lílọ ní ọlọ. ẹ má bínú màmá mo rí i pé ìjọba lẹ́yìn náà àti adájọ́ ẹ wo ẹrù tèmi mọ́ ọ̀rọ̀ yìí ẹjọ́ torí Ọlọ́run torí irú ọjọ́ mi ẹni tó bá tún fẹ́ rí ọ̀rọ̀ tó lè jẹ́rìí nílé ẹjọ́ ṣé ẹ rí bí àwọn ọmọ yẹn bá padà bá fọwọ́ ra wọn lórí padà sí ilé ẹ̀kọ́ ẹ̀mí mi ò dé o àwọn eléyìí wọn á pa mí ni o wọ́n tiẹ̀ lè ṣe anything ẹjọ́ torí Ọlọ́run ìkúnlẹ̀ mi rèé mo bẹ̀bẹ̀. ẹ má bulẹ̀ mú lọ pé ẹ̀ ń dájọ́ kankan ẹni kan pa life. ọ̀dà. ẹ jọ̀ọ́ mo sọ fún yín pé ilé ẹjọ́ yìí ò ní gba kò ní fi àyè gba ìgbàkúgbà bàbá ẹ fọkàn yín balẹ̀ o. níbi tá a jọ máa dé. my daughter no problem. Ọ̀gbẹ́ni. my son ẹ pé my daughter my son. kí èmi pè ẹ́ ní my son. my son. mo sọ ẹ́ ní Fẹ́mi. mo sọ ẹ́ ní Fẹ́mi. o lọ ń pèrà ẹ́ ní Fúráyò. bàbá Fúráyò yẹ ẹ̀mọ́nú skul ni o. kò sẹ́ni tó wà ní north àti south skul àti ọmọ Fúráyò. ìmọ̀ aburú ni wọ́n mọ̀ yín. ẹ jọ̀ọ́ kí ló porúkọ tiẹ̀ ìwọ yìí. ṣúgà ni orúkọ ẹ̀ ìwọ Fúráyò. ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí ní ṣókí ohun tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn ẹlẹgbẹ́ yín. ẹ ṣe dáadé ní kí wọ́n bó àti pẹ́ ní ìgbà nígbà tí dáadé Fúráyò ọkọ̀ mi ti balẹ̀ kẹlẹ jẹ́ dáadé ní nínú àgbègbè ṣe rí ọmọ ẹ̀lẹ́tẹ̀ ń wò yìí èèyàn bí ọmọ wa ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ ó ti yé láti yẹ wọ́n dé yẹ ti ilé ìkẹ́ no be today lẹ́yìn bàbá security wa ni wọ́n dẹ̀ ṣe ń gbà bẹ̀ta lọ́wọ́ ti wa. bàbá ẹ̀wọ̀n kó tó ṣẹlẹ̀ báyìí ṣe rí bàbá yìí ajá wọn àlùlẹ̀ pé ìgbàgbéyìn. ẹ máa gbéra jù sẹ́wọ̀n ẹ ti ń gbéra lọ. ṣe ní bàbá yìí ìgò lọ́wọ́ ń gbà lọ́wọ́ wa alátẹ̀nù ni wọn àtẹ̀nù ni kirikiri bóyá àbúrò ti ojú mi ò mọ mi ò ṣúọ̀ mi ò mọ bọ́tẹ́ rí ọmọ yìí kódà àwọn olótòsí ọjọ́ pé kíní ọ̀dẹ̀mẹ̀lú aláwọ̀ gbàgbé yẹn gánà àkàmọ́ ayé ló sanwó sùkú ẹ̀. oní ọ̀dà mi ò gbọ́ àgbà tó sọ. dadi Fúráyò ló sanwó sùkú wọ́n tó bí 6. mo lè wọ́n ti ń wọ́wọ́. gbogbo aláǹtẹ̀ máa ń rìn ọmọ yìí bí a bí mẹ́ta náà ni pé wọ́n pọ̀. tí ó ti yé ọjọ́ yẹn àwọn ọ̀rọ̀ nọ́mà náà ní báyìí máa ń ṣe ó ti yé nítorí kó tọ́ lówó Fúráyò ti tètè fún lówó. ṣẹ́rí bàbá security tó sọ̀rọ̀ yìí security school wà ní wọn. mo mọ̀. ó ti yé wọ́n lè máa ń gbàgbé kàrà àti wa. mi ò rí yín mọ́ ẹ máa lọ mi ò ṣe é.
ní kíkún ẹ fẹ́ fipá bá ọmọbìnrin yìí lò. ọwọ́ ẹ̀ ló rọ̀ gan-an dájú akẹ́kọ̀ọ́ bá ṣe sọ́rí fún tó rà ṣe ń lọ́ọ̀bì kan. Bàbá Ajápẹ́pẹ́ má kú. Ajápẹ́pẹ́ má kú mo kí yín ẹ kú ọmọ ṣe ṣe rí ajá òyìnbó kéyìn ẹ̀hún ká èyí ni gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé ẹjọ́ yìí máa dá mi mọ̀ pé mi ò ní fi gbá kan gbọ̀kan nínú èmi adájọ́ owó adọ́gbọ́n sí tí ò le aṣòwò àkàrà má bẹ̀rù èmi ní àsìkò tí wáyé gbogbo ayé yóò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ìwọ Juliana ọmọ ọdún mẹ́rìndínlógún o ti fẹ́ ọkọ tó márùn-ún nígbà tó wà nílé ìwé gíga. Yes ṣé ẹ ti rí ẹ̀yin òbí tẹ́ wà ń bí tá a bá rán wọn ní ilé ìwé tí ẹ kì í mójútó wọn tí wọ́n bá ti wà nílé ìwé gíga ẹ ò ní kíá ẹ ò ní wọ́ọ̀lì ẹ fi wọ́n sílẹ̀ ẹ rò wípé wọ́n ti bàlágà wọ́n ti tó tán ṣé ẹ rí o tí wọ́n bá délé ọkọ tí wọ́n rọ́mọdé tó ní pọ̀jọ kà lọ fún wọn mo máa fi ẹ́ jófin. Ọmọ mi ni ẹ lóòótọ́ nígbà tí mo gbójú sókè tí mo rí ẹ fẹ́mi ni mo rò pọ́ dúró ẹni ìmọ̀ pé fàyè mi àti ṣúgà fàyè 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 orí yín wà ń bẹ̀ ẹ dùn gan fàyè ṣúgà ìdájọ́ mi rèé ìwọ Juliana o ní ọmọ ọdún mẹ́rìndínlógún ni ẹ́ 16 years àbí mo gbọ́ mi ò gbà síbẹ̀síbẹ̀ ní ẹlẹ́sẹ̀ ò ní lọ láì jìyà tó bá jẹ́ bẹ́ẹ̀ màá fi ẹ̀wọ̀n ọdún 3 pamọ́ sílẹ̀ fún ẹ̀dọ́jọ́ iwájú bí ìgbà tí a máa ṣe ìwádìí tó kójú òṣùwọ̀n láti lè mọ̀ pé bóyá òtítọ́ ni àbí òdodo ni ṣùgbọ́n mo fi ẹ̀wọ̀n yẹn dè ẹ́ nígbà tó bá pé ọmọ ọdún 18 wàá lọ ṣẹ̀wọ̀n ọdún 3 ẹ̀kọ́ sílẹ̀ fún ìyá jẹ́ ẹ̀kọ́ fún yín bàbá fàyè ṣúgà fàyè ọmọ ọlá ọmọ ẹkùn ò gbọ́ tí wọ́n ní ọmọ tájànàkú bá bí àjànàkú náà ló máa jọ mo rí pé ọkàn ẹ balẹ̀ àyà ẹ dẹ̀ kí Mr. Sugar orí wà mẹ́ sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń jábọ́ tí wọ́n gbọ́ yẹn orí mi wú ni mo rí pé ẹ máa jayé yín ṣe rí bí èèyàn bá kó ìbájú wo ará ilé ẹ̀ àwọn ará àta ò ní sá èyí ló máa mọ̀ wípé ìyàtọ̀ díẹ̀ náà ló wà nínú túùpù àtìmọ̀dò èmi adájọ́ owó kókó bí owó òbóníléjà wúdẹ̀ mi ò ní fi gbàkànbọ̀ kan nínú bá a pẹ́ láyé a máa kú báwo dẹ̀ pẹ́ láyé à ń lọ sọ́run ṣùgbọ́n ipò tí mo wà yìí mi ò ní bí ìwà burú sẹ́nì kankan Frayo Sugar Frayo Sugar sáré jọ kẹ fílífílọ̀ ẹ má pẹ́ rárá ẹ sáré lọ bá mi fi ẹ̀wọ̀n ọdún 9 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára àṣẹ́gun. Yeah.
ti ṣe o bàbá ti ṣe o ó tó ń bà wá lẹ́rù bàbá ti wò ó dà ètò dà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ìgbà ojú lọ̀rọ̀ wà. Give me money. Owó sórí owó. Mo tọ́ wèrè wò elóore owó tèmi kọ́lé o ti ṣe owó mú. Baba na your money judgment don talk say they give me 3 years prison. If I no go prison I go give you your money. Gbogbo Julie tí a ò ń sínú ẹ̀wọ̀n rárá o kó mọ̀ dàbí ẹni pé adájọ́ owó ọ̀sán kankan ni ẹ̀wọ̀n ọjọ́ iwájú ni wọ́n tọ́jú ẹ̀ ta ló sọ fún ẹ pé adájọ́ yìí máa di ọdún tó ń bọ̀ kó tó kú kò lẹ́sẹ̀ ńlẹ̀ kò ní nǹkan kan jẹ́ kówó mi pé o ro ìkúnlẹ̀ abiyamọ o. Baba I no get pass that 1,000 if I no go prison I go pay but now I no get. Èmi ni mo létí ró fún ẹ kò tún wáá fi padà ṣiṣẹ́ fún mi lóòótọ́ ló jẹ́wọ́ kó o sọmọ Yorùbá Julie o tún jùdí lọ kò sí wàhálà mi tó bá pọ̀ sí Ọlọ́run á bá mi yọ. Adájọ́ owó àá tún máa ríra ẹjọ́ tó sì kù tá a jọ máa jẹ́ ní ẹ̀sìn ní padà sẹ́nu ẹ̀yìn lọ́ba tán ọ̀rọ̀ gbẹ̀yìn yọ àwa rò pé ìṣe tí a ṣe ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ ṣe ọmọ awo bẹ́ẹ̀ ni àṣì àtọmọ awo àtọmọ ọ̀gbẹ̀rì nǹkan kan náà ni wọ́n nílé ẹjọ́ adájọ́ owó a ní adájọ́ owó ò ní fi ọ̀bẹ gé ara rẹ̀ àṣé ó ti mú àáké wá tí ó fi gé ọwọ́ ara rẹ̀ ọ̀gá nígbà tí ọmọ bá ṣe ìṣekúṣe tó nítorí wípé bàbá òun ni kìnìkan àṣé adájọ́ owó ọmọ yẹn ọkàn rọra fún ní nǹkan kan kékeré kó sáré lọ ṣe kó tó wá lọ ṣe ìdánwò tí wọ́n fẹ́ ṣe níléèwé bó ṣe wà náà nìyẹn àbí ẹ̀ rí bẹ́ẹ̀ ṣé ìwọ ò lè ṣe bẹ́ẹ̀ ṣé ìwọ lè ṣe bẹ́ẹ̀ owó ti lọ sí apá ọ̀tún lọ sápò òsì lọ kò sí ìwúdẹ́ ṣe ṣùgbọ́n gbogbo wa náà lọ́lọ́run wò kọ́ láwọn tó ṣàánú wa tó ẹ wo títí ọ̀sẹ̀ tí ń bọ̀ á tún máa pàdé ẹ wo àwárẹ̀ o adájọ́ owó court adájọ́ owó @yahoo.com kìí ṣe yahoo o yahoo rẹ̀ ò pé méjì o ó sì ní .com nínú ó yẹ yín àbí ó yẹ yín ẹ sáà má gbàgbé Professor Ayọ̀mẹ́yẹ lórúkọ tèmi wẹ́rẹ́ ló bá wá sí wẹ́rẹ́ ló bá wá sí ohun tí a rò pé kò ṣe é wẹ́rẹ́ ló bá wá ohun tí a rò pé kò ṣe é wẹ́rẹ́ ló bá wá sí. Nínú Malaysia wo tún bá mugun the one and lolly fine by looking ugly but sounding funny. Fasilada Kudira fasilada Kudira fasilada ora buredi rántí kó fowó kókó sílẹ̀ ó dá kókó nù ó bó ní kókó jà rántí pé ní kókó mọ̀wọ́ gbé ṣégi ìwà burúkú lẹ́yìn àbá ìwà burúkú lẹ́yìn ìwà tó dá lẹ́yìn àbá ìwà burúkú lẹ́yìn. Kudira fasilada Kudira fasilada ọ̀ràn ló dá fasilada Kudira fasilada lóde tó ń jà fasilada Kudira fasilada ìjà ti dé. Jẹ́ kí wọ́n mọ̀ ibẹ̀ tí ń bá ti wà ó dá mi lójú ibẹ̀ kò ní bọ́rìn yẹ́sìkẹ̀ ìyẹn wọ́n ti mọ̀ yẹ́sìkẹ̀ ìyẹn wọ́n ti mọ̀ yẹ́sìkẹ̀ mo ti lápá ń bẹ̀ yẹ́sìkẹ̀ mo ti lórí ń bẹ̀ ó dá mi lójú mo ti lára ń bẹ̀ mo ti dúró síbẹ̀ dúró dédédédé mo dúró síbẹ̀ mo dúró síbẹ̀. Mo ti dé mo fẹ́fẹ́ tó dùn dé mo tún ti dé alágò mẹ́fà dé ẹ̀fẹ̀ mi dìjọ́ ẹ̀fẹ̀ mi dùgọ́ lísìtì o. Fasilada Kudira fasilada Kudira
Kudira fasilada, fasilada, kudira fasilada, fasilada, kudira fasilada, Sheko wale, tàbí kó dúró sókè. Lóṣòdì, mo mọ̀yàn síbẹ̀, mo mọ olú ọmọ, mo mọ Kókó Zaria. Ká kúrò níbẹ̀, ká tún lọ Island, mo mọ Tàfáségò, mo mọ Kúnlé Pólì. Lọ́jọ́ta, mo mọ̀yàn síbẹ̀, mo mọ Lámẹ̀dà, mo mọ Gbẹ́ngà House. Yàmá ní Ọjọ́ta, mo kíyè síbẹ̀. Mo dẹ̀ jẹ́ ní Kódú, mo mọ Dàrẹ́là, mo tún mọ Hyper. Mo gbẹ́fẹ́ tó dùn dé, mo tún ti dé, alágò mẹ́fà dé. Ẹ̀fẹ̀ mi dìjọ́, ẹ̀fẹ̀ mi dùgọ́, lísìtì o. Fasilada, kudira fasilada, fasilada, kudira fasilada, fasilada, kudira fasilada, fasilada, kudira fasilada. Mekudi ba Yoruba, Alhaji Ashipoto, Abe Money, Alejo Wutu, Ashafa. I throw a salute to all my fans. Hey, the team Lagos, Ikorodu West, local government. Konibaje, ẹni dúró lọ́wọ́, ẹni dúró gbé tẹ́lẹ̀, ẹni dúró wọ́n ní sí. Yawa, na agode. Yai, za. Adabo, I beg make it go buy egg roll for the baby wey never grow in time. Ní bí Paso jábí ọjà o, àwọn ọmọ Paso ló lè sọ. Wọ́n ní bí Paso jábí ọjà, àwọn ọmọ Paso ló lè sọ. Pásítọ̀ ikú o, mo ní bí Paso sọmọ bí ò sọmọ àwọn ọmọ Paso ló lè sọ. Èjì rẹ̀ àní bí Paso jábí ọjà rárá o, àwọn ọmọ Paso ló lè sọ. Ní Paso ń sọmọ bíi tàtijọ́, Ṣẹ̀fíù ń kọrin bíi ti gbàanì, bàbá ọba ò sọmọ bíi ti gbà kan mọ́. Dèndé ló ra Bentley f'Olóṣó. Dèndé ló ra Bentley f'Olóṣó. Ẹ̀dúnú, mo fẹ́ kẹ́rí nǹkan mú lọlé. Òtítọ́ sálà wa tẹ̀mú rí, ṣùgbọ́n ìyàfẹ́lẹ́ ò ra torí wọn ò kiri gbọ̀nà rún.